kàn pé òun ló pa àwọn ẹrú ó sì bà àwọn nǹkan ní èkejì rẹ̀ jẹ́ nítorí ọ̀rọ̀ ẹnu tó ti sọ́ọ́lẹ̀ nígbà tí ọ̀rọ̀ àdùyẹ yìí ti ń ṣẹlẹ̀. So gbogbo ìlú dìpàǹpá mọ́ ó fọmọ rẹ̀ fi àǹjọ̀nú ilẹ̀ òrìṣà ilẹ̀ láti mọ tọ́jú ẹ̀. Lẹ́yìn yẹn oríṣiríṣi nǹkan ó ṣẹlẹ̀. Àbúrò rẹ̀ yìí wọ́n mú joyè ìyálóde yìí. Oríṣiríṣi nǹkan wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí àbúrò rẹ̀ yìí tó joyè. Tẹ́ ẹ bá fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ kọjá lọ sí sinimá ẹ lọ wo sinimá ìyálóde. So ìjà sinimá nípa ìjà ìfojúsùn aspiration pé nǹkan tí mo fẹ́ jẹ́ ìjà ń tà fẹ́ jẹ́ ìjà ń tà fẹ́ dà ní. Ẹ̀yìn sinimá yìí ẹ jẹ́ kọ́kọ́ sọ nǹkan tí mo rí nípa ẹ̀. Ṣé rí nígbà tí mo wo ìpolówó ẹ̀ trailer ẹ̀ mo ní àfojúsùn tó pọ̀ nípa ẹ̀, mo ní ìrètí tó ga nípa ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ní ẹgbẹ́ kan mi ẹ̀rù ń bà mí láti lọ wò nítorí pé ẹ̀rù ń bà mí pé sinimá yìí ó lè já gan-an nítorí wípé olóòtú sinimá Tóyìn Abraham Adéyẹmí ní ìwòye tèmi kò ní àtìmọ̀ ṣebọ àtìmọ̀ gbé sinimá tó jẹ́ pé téèyàn bá bẹ̀rẹ̀ sí ní wo ìtàn yẹn máa wù yàn wò. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti Alákadá Reloaded, that is láti gbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn sinimá high-end high-budget films, right? So high-end high-budget films ẹ bẹ̀rẹ̀ láti Alákadá Reloaded, ó ṣe The Ghost and the Tout, then ó ṣe The Ghost and the Tout 2, ó ṣe yìí ti jẹ́ Ìjàkùmọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So now gbogbo mi tí ìwọ Alákadá bad and bougie bóyá tí n bá wò bóyá àwọn náà máa mórí mi wú, ṣùgbọ́n gbogbo àwọn sinimá tí mo ti kọ́kọ́ dárúkọ yìí that I mentioned earlier àti ní tech, that is ní filmic àti ní dramatic, ní story, ní acting, ìtò gbogbo ẹ̀ pọ̀, kò séléyìí tí mo lè sọ wípé ó yáyì àbówuyì tó àbí ó worth high-end films. Yeah, in my own opinion, my own educated opinion, ní ìwòye tèmi. So ó jẹ́ kí ẹ̀rù bà mí wípé sinimá ìyálóde yìí kọ́mọ̀ jẹ́ pé bákan náà ìlọmọ rẹ̀ ó ṣorí. Àmọ́ nígbà tí mo wo trailer ẹ̀ mo rò pé okay, ó ṣeé ṣe kó lè gbà kan jọrin lọ. Bí mo ṣe ní feeling yìí nígbà tí mo wo sinimá tí mo wo ìpolówó orí Rebirth, okay, mo ní good feeling nípa ẹ̀ pé okay, from this trailer ní ìpolówó fídíò ìpolówó yìí ó ṣeé ṣe kí sinimá ìbímọ rẹ̀. Nígbà tí mo sì wo sinimá orí ó bímọ rẹ̀, ìgbà tí mo wo sinimá ìyálóde ó bímọ rẹ̀. Ó yàtọ̀ sí ìgbà tí mo wo ìpolówó sinimá Làbákẹ́ Olódodo. Láti trailer ni mo ti mọ̀ pé ẹ jọ ẹ wá bí wọ́n sí ẹ dákun bó bá ṣe rí làwọn orí sàkátà pàrà lára sí tọ́bí jọba ti yín yálejò ó ti mọ́wọ́ kan nú nìyẹn. There is no two ways about it. Okay, so but let me be fair to Làbákẹ́ Olódodo, mi ò tí ì wo sinimá yẹn, ẹ̀rù sì ń bà mí láti wò ó, mo sì feel wípé láti trailer yẹn kò worth pé kí n lọ fi 5,000 wò wà dúró wà jáde sí Netflix ìgbà yẹn máa lọ wò okay, but sinimá ìyálóde, right, láti trailer ó fún mi ní feeling tó dáa, mo ní àfojúsùn tó dáa nípa ẹ̀. Nígbà tí mo dẹ̀ wò kò fún mi ní kò já mi kulẹ̀, yeah. So mo sọ fún yín pé sinimá ìyálóde kò ń ṣe sinimá tó máa já yín kulẹ̀, ó fún mi ní ìtàn tó dáa àti sinimá tó dáa, ó fún mi ní feeling tó dáa láti ìbẹ̀rẹ̀ sinimá yẹn dópin. And ẹ jẹ́ kí n sọ wípé mo ti sọ lẹ́ẹ̀kan pé first film tí mo máa rí Tóyìn Abraham tó ṣe olóòtú ẹ̀ tí màá wá dìídì láago fún níbí ni pé ó yá ẹ láago fún. So mo láago fún sinimá ìyálóde from the look and feel, right? Entire film was good.
right? Tá bá wá ń sọ nípa olùdarí ẹ̀ jẹ́ tá bá ń sọ̀rọ̀ sinimá yìí a lè ṣe ká má fún olùdarí ẹ̀ ní ká má lù lọ́gọ̀ ẹnu Adébáyọ̀ Tìjání. Now ìdí mo dẹ̀ ṣe ń lù lọ́gọ̀ ẹnu specially rèé láti ìgbà tí Adébáyọ̀ Tìjání ti ní cinema outing àwọn tó ti ní high end budget films outing ó máa ń ṣe co-directing ní ṣáṣá ní cinema tí a dárí credit Adébáyọ̀ Tìjání as a solo director. Yeah? Okay, so it's always been with Adébáyọ̀ Tìjání and Tọ́pẹ́ Adébáyọ̀. So eléyìí kò jẹ́ kárí lè place ibi tí Adébáyọ̀ Tìjání ká wo extent ká lè evaluate ká lè ṣe òdiwọ̀n talent yẹ ẹ̀bùn àtinúdá ẹ̀ àti ọgbọ́n ìgbékalẹ̀ ìtàn ẹ̀ bó lè jẹ́ pé Adébáyọ̀ Tìjání gẹ́gẹ́ bí olùkọ̀tàn yes ó ní ìròyìn tó dá wípé tó bá gbé ìtàn kalẹ̀ ó sì ní àwọn ìtàn àbáláyé ìlọ́wọ́ ó ní tìrìtìrì ọmọ Ọ̀yọ́ fúnra ẹ̀ lọ́yọ̀ọ́ fún ọ lálùpàdé fún ọ dáadáa bẹ́ẹ̀ ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ tẹ́ ṣe glamour tẹ́ ṣe mọ́dà ara àní kọ́ṣọ̀ lọ́wọ́ bí wọ́n ṣe mọ́ pé nu ó ní ìtàn kọ́ṣọ̀ lọ́wọ́ àmọ́ gẹ́gẹ́ bí olùdarí eléyìí ló máa jẹ́ sinimá àkọ́kọ́ tí màá lè sọ láti ìwé tèmi ti jókòó sí láti ìwé tèmi from my educated opinion wípé yes now I can say that give Adébáyọ̀ Tìjání his flowers. Yeah, give him his flowers as a writer and as a director gẹ́gẹ́ bí olùkọ̀tàn àti gẹ́gẹ́ bí olùdarí sinimá very very intelligent. Now ẹ jẹ́ ká lọ sórí ìtàn yẹn gangan fúnra ẹ̀. Now ṣe rí kíní kan wà ìdí tí mo dẹ̀ ṣe máa fún Adébáyọ̀ Tìjání ní kudos rèé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò pé téèyàn máa ń ṣe director kí ẹ̀ wọ́n pé action cut move síbi lọ síbẹ̀ yẹn nìkan ni no. A lot of people think that directing is an art of control. No. It's an art of creation. It is not an art of control. Kì í ṣe iṣẹ́ pé kéèyàn máa jẹ gàba lórí àwọn èèyàn, kéèyàn máa ṣọ̀gá lórí èèyàn ní directing. Rárá, iṣẹ́ dídá nǹkan ni. Right. So, what you are doing, n tó ń ṣe gẹ́gẹ́ bí olùdarí eré, ó ní pé òun sọ ọ̀rọ̀ pẹ̀lú àwòrán ó ń fi ọ̀rọ̀ òwe àti oríṣiríṣi nǹkan sáàrin àwòrán you are putting messages in images albeit moving images so ó ń fi oríṣiríṣi ọ̀rọ̀ ó ń fi bó bá yẹ kó o fẹ́ káwọn èèyàn dìde kọ́ lọ́ máa gún yàn lọ́bẹ̀ ó ń fi sáàrin sinimá tó bá yẹ kó o fẹ́ káwọn èèyàn máa dìde kọ́ lọ́ máa rìn hòhò mẹ́sẹ̀jì so n tó wà nínú ọkàn ẹ the mind of a director ni o indirectly gbé jáde now kí ló bá máa mú director kan yàtọ̀ sí kan ní the use of metaphor nǹkan tí èèyàn fi máa mọ director tó mòye ni pé báwo ló ṣe lo codes àti symbols nǹkan pè nídìí iṣẹ́ theatre ní semiotics of communication báwo ló ṣe lo codes and symbols láti sọ àwọn nǹkan tó fẹ́ sọ nínú àwòrán inú mi dùn lákọ̀ọ́kọ́ tá bá wo sinimá yìí ó bẹ̀rẹ̀ ẹ̀yìn analyze ẹ̀ báyìí ó bẹ̀rẹ̀ pẹ̀lú síìnì ibi tí wọ́n ti wà ní ogun tí àdìkáká ìyẹn ni àdìkáká àṣàbí ìyẹn ni role tí Tóyìn Abraham Adéyẹmí tó play nínú eré tó ti ń jagun pàápàá jùlọ ogun pẹ̀lú apàjùbà ìyẹn the character of apàjùbà eléyìí tí Abraham Chata ẹ̀gbọ́n ẹ̀ mo dọ́ fìlà mi fún ọ mo bọ̀ lórí acting wọ́n yẹ kí n sọ metaphor yìí so wọ́n open sinimá yẹn pẹ̀lú ogun now kíní yẹn rèé ní ìwòye tèmi bóyá wọ́n mọ̀ ṣe o bóyá wọ́n ṣèèṣì ṣe right n tí mo rí analysis mi ni pé wọ́n fi
ìró ogun yìí sì ní ogun yìí wọ́n fi prepare wa n tá ń pè ní foreshadowing in film wọ́n fi prepare wa fún nǹkan tá a fẹ́ rí nínú eré yìí ẹ jẹ́ kí n sọ ní tí metaphor yẹn fi work nínú eré yìí a rí èèyàn tó sáré oyè títí tó ń gangan ò rí jẹ tó wá sáré ẹ̀ fọmọ ẹ̀ títí Péjú Ògúnmọ́lá gẹ́gẹ́ bí Oyèdùnmádé ó sáré oyè yìí títí kò rí jẹ àbúrò rẹ̀ kọ́kọ́ gbà ó jẹ pẹ̀lú èrú right ó wá sáré ẹ̀ títí kò rí jẹ ó jẹ ìyá ẹ̀ ìgbà tó yá tí Fatuwa ní pé kí wọ́n lọ pè é wá nígbà tábúrò rẹ̀ ṣaláìsí tó jẹ́wọ́ táṣìírí rẹ̀ tú tó lè kó lórí oyè náà wọ́n wá ní kó lọ pè é wá wọ́n dífá Ifá wá ní ẹ lọ pé Oyèdùnmádé gan ni ẹ lọ pè wá ìgbà tí wọ́n yẹ pé Oyèdùnmádé dé nítorí pé wọ́n ti tì í kúrò láàrin ìlú wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan ó ti dá láàbò ara nílùú yìí wọn sì kì í fi aláàbò ara jẹ oyè ló bá ní ó dáa ó ní ọmọ tí ó jẹ ló bá ṣáà pé ọmọ ìwá ọmọdé oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ ìgbà yẹn ni kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ oyè wọ́n kó gun jàlú wọn ọmọjọ́ jagunjagun ìyẹn ni Àdìkáká Àṣàbí ó jẹ́ jagunjagun ó lọ jagun ibi tó ti lọ jagun wọ́n jẹ apá rẹ̀ kan ó dé kòròyè jẹ right because òun náà ti jẹ aláàbò ara ó wá padà lọ sí ilé oríṣàdá wípé kóun lọ bá àwọn òrìṣà kí wọ́n bẹ̀rù dá apá kó tó dé wọ́n ti fẹ́ lòmíì ọmọbìnrin for that matter ilé ìyálóde wọ́n ti fi jẹ oyè wọ́n dẹ̀ sọ pé kó má jà kó má ràró nítorí pé bá a ti wáyé páàlì láàrin lè ṣẹ́ bọ́lẹ̀ ṣe ogun pé àpilẹ̀ kọ́ oyè mọ́ látọ̀run so gbogbo bí èèyàn ti ń sáré ayé títí èèyàn kàn ń sá ní àmọ́ nǹkan tí ó já sí àlèkùn yóò sin ogun bẹ̀rẹ̀ wọ́n ti fi sọ fún wa wọ́n ti fi pòwe ìtafẹ́ rí inú ìtàn yẹn fún wa ẹ mọ̀ pé mo sọ pé bóyá wọ́n mọ̀ bóyá wọ́n ṣe ṣìṣe but tí interpretation tèmi mú kúrò nínú ìtàn yẹn nìyẹn wọ́n ti fi pòwe fún wa wípé ìbẹ̀rẹ̀ là á mọ̀ bá a ṣe ń lọ a máa ṣí láwẹ́ kò sẹ́ni tí ó mọ ìparí ayé àbí ta ló mọ tí ó ṣẹlẹ̀ lọ́la ta ló mọ tí ó ṣẹlẹ̀ sí lọ́la kó wá wí àárí ẹni tí ó ṣiṣẹ́ tó rò pé tóun bá ṣiṣẹ́ òun ó lálùyọ tí ó sì lálùyọ àárí ẹni tí ó lálùyọ tó ẹni tí ó mọ̀wé tó ẹni tí ó serious rárá òun ló wá make ẹ̀ òun ló padà help ẹ̀ now kò sẹ́ni tó máa rò ó báyé máa rí bẹ́yẹn and now the metaphor of war metaphor ogun òwe ogun àbí àfiwé ogun yẹn ó fi wé ayé báyé ṣe rí nìyẹn ẹ mọ̀ pé Michael Adé náà kọ inú ọmọ pé ó jó ogun láyé o bàbá sì múra sílẹ̀ láti ìgbà èwe ni bàbá ti múra sílẹ̀ bàbá ìbọn àdá àti ọ̀kọ̀ bàbá ẹ̀tọ́ àtọ́ta bàbá àbọ̀ ẹlẹ́nu mẹ́fà láti jàjà omi nira ń bá lọ sílé àwọn tó bá fẹ́ gbèmí ní ìjà o bí bá nílé ẹni gbógun máa fìbẹ̀ ṣe ibùdó ìjà bàbá ò dákun dàbọ̀ for now ṣàṣì rí i pé metaphor ogun ó work fún metaphor ilé ayé so owó tó then ìgbà tí wọ́n wá continue film yẹn wọ́n wá ṣẹ́rí metaphor ogun war ó run through gbogbo film yẹn so ogun jíjà ó wà in the film entirely ẹ̀dẹ̀ máa rí pé tó máa ń jagun yẹn ní ṣíṣẹ̀ ń tẹ̀lé gbogbo nǹkan tí wọ́n bá rò pé àwọn á bá nígbà míì á bá èlé nígbà míì á bá ẹ̀rọ so it's an entire metaphor and for me ó brilliant nǹkan tó mọ́gbọ́n dání gidi náà ṣe yẹn very very brilliant deploying of the metaphor in that film ọmọbìnrin sọ pé tẹ́ ẹ bá fẹ́ mọ master director tẹ́ ẹ bá fẹ́ mọ ẹni tó mọ directing ṣe environment tó mọ sinimá ẹ wo metaphor ẹ tó dẹ̀ ń ṣe ìwòye sinimá ẹ béèrè lọ́wọ́ ẹ pé kí ni nǹkan tó rí you must be able to see a metaphor you must be able to put a metaphor in your film o gbọ́dọ̀ fi nǹkan kan wé in symbols and semiotics ṣe rí nǹkan tí Adébáyọ̀ Tìjàní ṣe nínú sinimá yìí gẹ́gẹ́ bí olùdarí tí ó fi metaphor yìí náà ń pè ní indexical metaphor indexical nǹkan tó ní physical attribute physical resemblance ó ní physical resemblance sí nǹkan tí wọ́n fi ń wé
ṣẹ́rí ogun ó ní resemblance sí bá a ṣe ń gbélé ayé àti expectation wa nílé ayé. So that's very brilliant. Now that takes me to the most important thing for me nínú film acting. Top flow láwa níbi a ti ń ṣe àgbéyẹ̀wò àtúnyẹ̀wò àti ìjíròrò àwọn iṣẹ́ sinimá wa bí wọ́n ti ń jáde ní ilẹ̀ Nàìjíríà pàápàá jùlọ ní èdè Yorùbá. Ìkànnì Melody 100.7 FM láwa ní Báṣọ̀run nílùú Ìbàdàn. Ẹ lè bá pàdé ẹ mọ́ gbàgbé ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook www.facebook.com/melody1007 FM. Ẹ mọ̀ wò wá kìtìkìtì bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá náà. Now, àpapọ̀ èèyàn ń wò pé kí ni indexical metaphor? There is iconic metaphor, there is indexical metaphor, and there is symbolic metaphor. Ṣẹ́rí iconic metaphor ni tẹ́ ẹ bá lo image nǹkan tó jọ nǹkan tẹ́ ń sọ clearly. For instance, tẹ́ ẹ bá fi idà sí orí stage àbí orí screen, maybe it might be interpreted as power, it might be interpreted as authority. Yeah, okay? So idà ẹni tó bá mú dà lọ́wọ́ ẹ mọ̀ pé wọ́n máa sọ pé tọ́wọ́ ẹni ò bá ti tẹ̀ kú dà kò ní béèrè ikú tó pa bẹ́ẹ̀. So tọ́wọ́ ẹ ò bá ti tẹ̀ authority. So idà, sword, symbolizes, is an icon for authority. Now indexical ni nǹkan tí ó foreshadow nǹkan tí ó ń bọ̀. Like for instance, tá a bá ṣe rumbling thunder, ẹ bá rí film rumbling thunder àbí dimming lights, right? Okay, tàbí okay, ẹ jẹ́ kí n fún yín ní eléyìí tó yé yín dáadáa. Tí kòwé bá ké tí ọ̀há tí ọ̀kẹ́rẹ́ ṣẹ̀ṣẹ̀, right? Gbogbo àwọn mọ̀ pé okay, there is an impending danger somewhere. That is indexical metaphor. Now, symbolic metaphor ó ní àwọn nǹkan tí a ti gbà tí gbogbo wa ti gbà nínú àṣà àti ìṣe wípé tá a bá ti rí nǹkan yìí, tá a bá ti rí nǹkan báyìí ló fẹ́ ṣẹlẹ̀, tá a bá ti rí nǹkan báyìí ló fẹ́ ṣẹlẹ̀, bíi kéèyàn wọṣọ pupa, tẹ́ bá ti rí táwọn èèyàn kọjá tí wọ́n wọṣọ dúdú, ó ti yé eyín, right? So these are the kind of metaphors. So bí ẹ bá ṣe deploy ẹ̀ ni ó máa fi hàn bí ó ṣe jẹ́ olùdarí tó mọ̀ bó ṣe ń ṣe. Tẹ́ bá wo sinimá tí Olúwa nílẹ̀, èmi àti ọ̀rẹ́ mi Túndé Ọládìméjì àwo sinimá tí Olúwa nílẹ̀ nílé rẹ̀ níjọ́sí nínú ilé ayé. Àwa wo scene ibi tí wọ́n ti ń kúrò lórí ilẹ̀ òòṣà nígbà tí òòṣà ti bẹ̀rẹ̀ sí ní jà táwọn èèyàn ti ń kúrò. Ṣẹ́rí kí ni work post, sign post tó wà ní sinimá tó wà ní orí site ó wó lulẹ̀, àwọn èèyàn wá ń kọjá lọ, wọ́n wá ń kọ orí ẹ̀, wọ́n wá ń tẹ̀ ẹ́ mọ́lẹ̀, right? That's a symbol wípé ìdàrúdàpọ̀ ó ti wà ń bẹ̀. Wọ́n ní láti show ẹni pé nínú scene yẹn wọ́n show báwọn èèyàn ṣe ń kó, wọ́n kàn show kíní yẹn tó wó lulẹ̀, àwọn èèyàn dẹ̀ ń fẹsẹ̀ kọjá lórí ẹ̀, wọ́n fi ojú àwọn èèyàn yẹn gan hàn. So ẹ ti rí pé site ti dàrú. That's clear, very symbolic. Wíwó lulẹ̀, ẹ mọ̀ pé wọ́n máa kọ orúkọ àwọn tó ní site, orúkọ àwọn tó ń ṣe é. That means pé àwọn ènìyàn ti wó. And kí ni tó bá ní nǹkan wó ó kú, that's a symbol or a foreshadow of death. So this is how you know master directors. Ẹ jẹ́ fi director lẹ̀. So symbol ogun tó wà nínú sinimá yìí ó fún Adébáyọ̀ Tìjàní ní kudos as a good director. Then acting, I cannot begin to emphasize. Ẹ má jẹ́ kí n máa wulẹ̀ ṣe àwítúnwé asán nípa acting. Gbogbo àwọn tó wà nínú eré yìí àti àwọn tá a mọ̀ àtàwọn tá a dá mọ̀ àtàwọn tí wọ́n ń bọ̀, they delivered acting very well. Interpretation wọn, internalization wọn ó wà top notch, especially Péjú Ògúnmọ́lá nínú character Oyèdùnmádé. So lẹ́ẹ̀kan sí mo fún Adébáyọ̀ Tìjàní ní kudos. And sinimá yìí ó run fún wákàtí méjì àti ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún, about 2 hours 15 minutes. And for me, kò sí moment tó wà boring níbẹ̀, except of course war scenes tó wà drawn out. Sometimes láwọn kankan àwọn war scenes yẹn dà pé ó ti gùn jù, sometimes ó dà pé ó yẹ kó ti tán. Bẹ́ẹ̀ pé ó dùn mọ́ wa nítorí pé action scene ni. And mo fún Adébáyọ̀ Tìjàní ní kudos. I think pé Adébáyọ̀ Tìjàní ti lọ work better lórí àwọn war scenes ẹ̀, because
major criticism táwọn èèyàn fún àwọn war scenes àwọn Yorùbá stories yìí ni pé wọ́n ń jà bíi Greco-Roman soldiers, wọ́n ń jà bíi Asian soldiers, wọ́n ń jà martial arts. Èmi lè sọ pé martial arts náà wà nílẹ̀ Yorùbá, à ń jà kúkú, à ń jà idà, à ń ṣe gbogbo and bí wọ́n ṣe ń gbé idà yẹn ní ìsìn is a bit more realistic. Torí mo sọ wọ́n pé idà wúwo wọ́n máa train yẹn láti gbé ni. Ó ní mo ṣe disagree pẹ̀lú Ṣókẹ́nú nínú sinimá Lísàbí tó bẹ̀rẹ̀ sí ní lo idà tó fi ń jà. Ẹni tí wọ́n train kó gbé idà rí tó wá gbé idà tó fi ń jà nínú. So those are things. So gbogbo ẹ bá lọ sí National Museum ní Ẹlẹ́ṣinlọ́yẹ́ ẹ máa rí idà níbẹ̀, idà ogun, àwọn nǹkan ogun níbẹ̀ yẹn. So ẹ máa gbé idà ẹrù ẹ máa rí pé ó wúwo, àwọn kùmọ̀ àti gbogbo nǹkan. So gbogbo ẹ ni wọ́n deploy, wọ́n ja ẹ̀mù, wọ́n ja ẹ̀yìn gídígbò, wọ́n ja idà, wọ́n ja kùmọ̀, wọ́n ja ìjà ọ̀fọ̀, ìjà agbára ilẹ̀ gbé àwọn kan mi, wọ́n pọ̀fọ̀. It worked. So I think Adébáyọ̀ Tìjàní sí lọ gbọ́n nǹkan láàrin náà sọ pé àwọn kan já fíàn bíi Chinese film. Okay, ẹja wa lọ sí ibi. Kò ṣeé ṣe kálago ká má faago. Ibi tí a ti fẹ́ bẹ̀rẹ̀ sí faago fún àwọn sinimá yìí láwa. Ìtọ́ bá ń wo táàbù mi sí ẹ̀rí pé mo ti débi red. As usual, sinimá yìí ó padà di Yorùbá film. Anyway, Yorùbá film náà ni, elevated Yorùbá film ni. Production values ló jẹ́ kó yàtọ̀. Kí dà ní production values? Design, costume, props, set àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, right? Okay, so àríbití Tóyìn ná almost 1 billion naira rẹ̀ tó sọ wípé òun náà sórí sinimá yìí sí. Yes, ó sọ ní premier pé we spent almost 1 billion naira. Mo rí fúnra mi, ó gbé microphone lọ́wọ́, ọ̀sán. Ó dẹ̀ ní executive producer bíi mẹ́ta mẹ́rin márùn-ún. So it's workable, it's possible pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe. However, the plots mo ti máa ń sọ pé àtúntò tàn ṣíṣẹ̀ntẹ̀lé ìtàn sinimá Yorùbá náà ti máa ń ní problem. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Kí ni ìbò ni Àṣàbí Àdìkáká ti rí agbára ogun? Now ṣe rí mo lè excuse agbára ayé, agbára ọ̀fọ̀, agbára àti dọ̀fẹ́, agbára àwọn bàbá wa nítorí pé ìyá rẹ̀ fi fún òrìṣà ilẹ̀ láti máa tọ́jú, ìyẹn dẹ̀ mú lọ sí àárín àwọn òrìṣà láti gbé bẹ́ẹ̀ tí tó fi dàgbà díẹ̀. Okay, so mo excuse supernatural and metaphysical power, right? Agbára ogun àti gbogbo ẹ̀. Ṣùgbọ́n ṣẹ́rí kí tí èèyàn bá ti lè explain visually nínú film kò lè sí níbẹ̀. Tí ò bá lè visually explain ẹ̀ sínú plot kò work. So my question is, where did Ìbò ní Àdìkáká Àṣàbí, Ìbò ló ti rí agbára ogun, níbo ló ti kọ́ṣẹ́ ogun, kí ló dé tó fi bẹ̀rẹ̀ tó fi di jagunjagun, kí ló fà á tó fi rò pé jagunjagun lòun fẹ́ dì. So it wasn't because èèyàn kan lè bẹ̀rẹ̀ sí ní jagun for no reason. At what point ló ti kúrò lọ́dọ̀ àwọn òrìṣàdá tí ẹni òrìṣàdá tí ó ti wá bẹ̀rẹ̀ sí ní jagun? Kí ló motivate ẹ láti kọ́ṣẹ́ ogun? So for me, there is no motivation, and every story, gbogbo story ló dúró sórí theory kan, and theory yẹn náà la fi ń gbélé ayé, cause and effect theory of theatre and acting, which says ó wá di jagunjagun, ó di jagunjagun tí gbogbo tí àwọn èèyàn mọ̀ tó lágbára, ṣùgbọ́n ìlú rẹ̀ nìkan ni wọ́n ti mọ̀. So that nígbà tó padà délùú ẹ̀ kò sí ẹni tó gbọ́ rí pé jagunjagun ni, kò sí ẹni tó gbọ́ rí pé jagunjagun ni. Agbègbè yẹn náà ló dẹ̀ wà, kò jìnnà ságbègbè yẹn, kò sẹ́ni tó gbọ́ rí pé jagunjagun ni. Ìyá rẹ̀ gan tó ti rìn káàkiri, tó ti wà nínú igbó, tó ti ṣe kó tó di pé wọ́n á lọ pè wálé, òun gan ò gbọ́ ìró pé jagunjagun ni, right? Kò gbọ́ ìró ẹ̀ ọmọ ẹ̀ pé jagunjagun ni. Now ẹ jẹ́ kí yẹn wá snowball, ẹ jẹ́ ká continue sí wípé okay, ìyá ó ti sọnù, ọmọ ó ti sọnù, right? It is unbelievable wípé wọ́n wà apart for many years fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tọ́mọ yẹn fi dàgbà láti teenager tó ti wá dàgbà díẹ̀
tó yẹ pé màmá yẹn àti ọmọ wọn wára wọn náà ẹ máa wo bí tó sì wà unbelievable dáadáa ni pé nígbà tí wọ́n wá ní kí ìyàwó jẹ tí ifá wa mú tó wá padà wálé tán lọ wá wálé tán da èèyàn sínú igbó tán wá káàkiri tán wá mú wálé right okay so ó wá lóun ní ọmọ tó lè báwọn jẹ in a jiffy it was so easy ó simple fún láti mú àròkò kó fi rán ilẹ̀ ó easy gan ó simple fún láti mú àròkò kó fi rán ilẹ̀ kó dẹ̀ gbé lọ síbi tọ́mọ ẹ̀ wà pam ó dẹ̀ yọ ilẹ̀ dẹ̀ yọ òrìṣà ilẹ̀ dẹ̀ yọ sọ́mọ ẹ̀ gbẹ̀ ó dẹ̀ gbé àròkò ìyá ẹ̀ lọ́wọ́ gbẹ̀ ó dẹ̀ ń bọ̀ lazy simple very simple so I ask kí ló dé tó fi wá difficult fún màmá àtọmọ láti ríra wọn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún if it was that simple to call her home at that point then kí ló dé tó fi difficult fún wọn láti pera wọn láti ríra àbí kí ló fà á ṣé ayún ara wọn ò yún ara wọn torí àwọn méjèèjìlá lágbára àti ìyá àtọmọ agbára tó fi lè pera wọn agbára tó fi lè bára wọn sọ̀rọ̀ agbára tó fi lè dí ọ̀dọ̀ ara wọn ó wà pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yẹn so kí ló wá dé tí wọ́n fi wá sọ pé wọ́n wà apart for years I think it was too convenient for the story and nǹkan tí mo dẹ̀ máa ń sọ nípa Yorùbá films nìyẹn I think we just do plots that are convenient per time you know for the story we do plot a máa ṣe plot tó yẹ pé ó kàn wá convenient fún wa at that time a ní ro verisimilitude àti that is believability story yẹn díṣe àwọn èèyàn náà ń ro we think people are not thinking about it but we should think about it ó láṣẹ máa ń sọ pé nígbà míì èèyàn lè má lè rò ó tán yes ó láṣẹ máa ń sọ pé even tó bá mọ story kan tó mọ fíìmù ṣe hire a story expert to come and look at your story to be with you on your set ṣe rí iṣẹ́ tiẹ̀ ẹ ti kọ ìtàn ẹ ti kọ script ẹ ti ń direct iṣẹ́ tiẹ̀ ni pé kó máa bá yín tẹ̀lé scene by scene bẹ́ẹ̀ lọ lórí set yẹn kó máa fojú wo story yẹn scene by scene so tiẹ̀ ní kọ́kàn jókòó sórí set kó máa bá yín wo story roles then story expert ó máa wo script ó máa bá yín di ní acting ní plotting nǹkan tẹ́ máa ń yà ó máa bá yín wò scene by scene iṣẹ́ story expert nìyẹn wẹ́ẹ́ wọ́n rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá Yorùbá ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdarí eré àti olùkọ̀tàn àti olóòtú eré pàápàá níbi iṣẹ́ sinimá Yorùbá wọ́n believe wípé àwọn ti mọ everything because of years of experience kò dẹ̀ rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ iṣẹ́ yìí kò rí bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè rí tán right that's why you need a story expert on stage on set or even if you are doing stage so kò wá believable ẹ̀yin náà wò náà wọ́n wà apart for years so wọ́n dẹ̀ ríra wọn ayún ara wọn dẹ̀ yún ara wọn right wọ́n dẹ̀ deploy agbára but nígbà tí wọ́n wá fẹ́ joyè ó wà very convenient ó wà so easy kò difficult wọ́n kàn rán ilẹ̀ òrìṣà ilẹ̀ wọ́n kàn rán ní àròkò kó lọ fi jíṣẹ́ fún ọmọ ó dẹ̀ jíṣẹ́ fún ọmọ and the next thing ọmọ dẹ̀ délé gbam ó ti délé simple as ABC kí ló wá fà á láti gbogbo ọdún yìí ṣé ó kàn wù wọ́n kán má rí àwọn ni that's not believable moving on right also another thing nǹkan míì tí kò wà very logical nínú story sinimá Ìyálóde yìí what kí ni motivation kí ni ìdí tí gbogbo àwọn ọmọ ogun adìkáká fi jẹ́ obìnrin especially nítorí pé even ìjà yìí gan láàrin obìnrin sóbìnrin ni kì í ṣe ìjà ọkùnrin sóbìnrin right so because ní ibi period àkókò ayé tí wọ́n set story yìí sí to see a warrior that is a woman is far between so kábà sọ pé kéèyàn rí army obìnrin ṣẹ́rí army of women ó wà ní Dahomey ó làwọn ará Dahomey the Amazons of Dahomey
tí wọ́n attack Ẹ̀gbá tí wọ́n bá àwọn Ẹ̀gbá tí wọ́n bá ilẹ̀ Yorùbá jà láti Ẹ̀gbá, right, attacking the Ọ̀yọ́ Empire through the Ẹ̀gbá route. Okay, so it was a novel army, an all-female army. Ó ní oríṣiríṣi àhesọ ṣe wọn nípa pé ọyàn kan náà ní àwọn obìnrin wọn ti gé ọyàn wọn kúrò wọn àti ẹ̀náyàn ṣe náà dàbí ọkùnrin ṣùgbọ́n obìnrin ni wọ́n. So it was a novel thing. So to make them now come and look like it is a normal thing to have an all-female army at that time is not also plausible and is not relatable to the period tí wọ́n set film yẹn sí, especially nítorí pé kò tiẹ̀ tún wá sí motivation, kò sí ìdí pàtàkì tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú ìtàn yìí, torí ìjà obìnrin sóbìnrin ni kì í ṣe ìjà ọkùnrin sóbìnrin gan pàápàá, and nǹkan tó jẹ́ pé ó ṣòro láti rí lè wá gbé sí period yẹn. And for me, I think we should be careful of and deploy creative license. Wọ́n máa la ní creative license, I need creative license, I need creative license. A lè ṣe nǹkan creatively. Ó dà pé tá a bá ti ń sọ̀rọ̀ àwọn nǹkan kan tó jẹ́ iconic symbols nípa culture, ó yẹ ká máa ṣe sùúrù gẹ́gẹ́ bí oníṣẹ́ ọnà as artist láti deploy creative license. Otherwise, wọ́n máa wà unbelievable, kò ní ṣe é gbàgbọ́ tá a bá gbé sẹ́gbẹ̀ẹ́ logic, right? Tá a bá gbé sẹ́gbẹ̀ẹ́ àròjinlẹ̀, àwọn creative license tá à ń deploy yẹn kò ní ṣe é gbàgbọ́. Then ó dà pé mo ti rí nínú trend yìí, ó wà nínú àwọn filmmakers tí wọ́n jẹ́ obìnrin, okay? Ó wà nínú àwọn filmmakers tí wọ́n jẹ́ obìnrin. There is a lot of deploying of feminism in the film, and I think we should be careful. Ó yẹ ká ṣe sùúrù lórí ọ̀rọ̀ the power of a woman yìí. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn ti pẹ́, kò sígbà tí obìnrin ò já mọ́ nǹkan kan nílẹ̀ Yorùbá wa yìí, kò sí period náà. Ẹnìkan sọ pé àwọn obìnrin wọn ò já mọ́ nǹkan kan nígbà táwọn ìyá wa ò ṣiṣẹ́. Mo dẹ̀ sọ pé ta ni grandmother ẹ tí o fi ń sọ pé nígbà táwọn ìyá wa ò ṣiṣẹ́? Torí my own grandmother, ìyá Ìjẹ̀ṣà original, máa ń pè wọ́n, she died working. Níjọ́ tí ìyá Ìjẹ̀ṣà kú, right? Ìyá Ìjẹ̀ṣà original, ìyá mi, níjọ́ tó kú many years ago, igbá àtẹ wọn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, igbá kìíní tó máa ń ta ráìsì ó sì gbà lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n tẹ horo, wọ́n ta yàn kò lẹ́bẹ̀ tá a bá lọ sọlídé nílé ṣá àbí tá a bá lọ sọlídé nílé wọn lẹ́yìn ìzùmùrà. Ẹ̀yin o, màmá yẹn ṣiṣẹ́, she was active till she died, she was working. Àwọn gbọ́ ìyá alákàrà, kò sẹ́ni tó gbọ́ bàbá alákàrà rí, kò sẹ́ni tó gbọ́ bàbá alátàrí, ìyá alátàrí, kò sẹ́ni tó gbọ́ bàbá ológìrì, ìyá ológìrì, kò sẹ́ni tó gbọ́ bàbá ẹlẹ́mu rí, ẹni tí ń tẹmu nílẹ̀, kì í sẹ́ni tó lọ dá wa o, ìyá ẹlẹ́mu ní. So our women used to work. Àwọn aláàrò bọ̀, àwọn alájàpá itinerant traders were women. They were women too. So kò sígbà tí àwọn obìnrin kò sígbà tó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Àwọn obìnrin ti jọba nífẹ̀ẹ́, lọ́yọ̀ọ́, níwò. So ní Iléṣà, there is history of àwọn obìnrin tí wọ́n jẹ ọba tí kì í ṣe adelé tó jẹ́ pé ọba ni. So there was never a time in Yorùbá history tí àwọn obìnrin tí wọ́n fọwọ́ rọ́ wọn sẹ́yìn. So ẹ jẹ́ ká ṣe sùúrù. Ìwòye tèmi àti ọ̀rọ̀ tèmi àtàmọ̀ràn tèmi ni pé ká ṣe sùúrù lórí feminism yìí, nítorí pé ó dà pé ọ̀rọ̀ yìí ó ń dá oríṣiríṣi nǹkan sílẹ̀ ní àwùjọ wa. Àwọn obìnrin wa ti ń wò ó bí ẹni wípé ó ṣe ni wọ́n fọwọ́ rọ́ àwọn sẹ́yìn tẹ́lẹ̀. No, ó ní ààyè oníkálukú tí Ọlọ́run ṣẹ̀dá oníkálukú sí, ó ní ètò tí Ọlọ́run fi tó. Ẹ máa rí pé marriages ń dàrú, ilé ń dàrú, ilé tí yóò dàrú kò tòrò, right? Nítorí pé àwọn obìnrin fẹ́ nípa wíwo àwọn ìwòṣe yìí, wọ́n ń wò bí ẹni pé ó yẹ káwọn máa figagbága pẹ̀lú ọkùnrin, kì í dẹ̀ ṣe ayé ìfigagbága láwa. There is no competition, especially ní ayé tá a wà yìí. Kì í ṣe ayé pé àjọ ń jà fàmílétè tutọ́ láàrin ọkùnrin àti obìnrin, right? A lè figagbága lọ́nà tó ṣe é mú yangàn ní positively, you can compete positively, but not from a place of bitterness. And àwọn sinimá yìí, irú sinimá yẹn, àwọn sinimá bíi Fúnmiláyọ̀ Ransome Kuti tó jẹ́ pé ó bí mi inú gan nígbà tí mo wò. Not good film, but the treatment of the story is very, very funny, right? Because
Funmilayo Ransome Kuti was not a fighter of women. She was a social crusader, a powerful social crusader. And when she portrayed Israel, Israel Oludotun Ransome Kuti nínú cinema yìí, ó funny, ó portray bí docile man kan tó kọ́ wálé. Israel Oludotun Ransome Kuti ló bẹ̀rẹ̀ Nigerian Union of Teachers. Very firebrand man, gentleman, but firebrand. So he was not just one docile man, as the film showed him. So we should be careful with how we treat history and how we treat the issue of feminism. I see a lot of these traits, and it's becoming worrisome. Although, bóyá wọ́n fi cinema yìí, bóyá wọ́n fi báwọn èèyàn ṣe ń ṣe, wọ́n fi ń dissolve nǹkan tó ń pè ní the male gaze. Theory tí Laura Mulvey tó gbé jáde, feminist film theory ni pé bí wọ́n ṣe ń wo àwọn obìnrin ní cinema bí nǹkan ìpanu, nǹkan ìgbádùn, so they are changing. One way tẹ́ fi lè change kìíní yẹn ni pé kẹ́ fi àwọn obìnrin sí role alágbára, kẹ́ fi wọ́n ṣe well, it's working, but we need to tone it down, especially into the culture tá a wà yìí. But on the whole, cinema ìyálóde, cinema tó kún fún ẹ̀kọ́ láti bẹ̀rẹ̀ dópin, mo dẹ̀ tún like parí ẹ̀ mo ti máa ń dóde parí cinema Yorùbá pé àwọn ọmọ ṣe parí nígbà tí ìyálóde di èrè, mo fẹ́ràn ẹ̀, àmọ́ wọn hàn tie end yẹ dáadáa, ó di èrè láàrin àwọn ẹgbẹ́ wọn dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Maybe they left it loose ended, but I felt the end could have been tidied up better, but end kò bad. So in the whole, cinema tó máa jẹ́ kí inú yín dùn, cinema tó máa gbé yín káàkiri on a roller coaster of emotions until the end, ní cinema tó dẹ̀ máa mú mi jẹ́ díẹ̀, cinema tó máa jẹ́ ká mọ̀ wípé bá a ti wáyé láàrí lè ṣẹbọ lè ṣoògùn. Ẹ jẹ́ ká máa bá ìtàkùrọ̀sọ yìí bọ̀ nítorí ẹ ń bá lọ bá kú ẹ pè mí 0803 807 8723 0803 807 8723. Ẹ pè mí ní WhatsApp, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ ní WhatsApp, ní Facebook Tolu Fagbure, Instagram @Tolu Fagbure, X @Tolu Fagbure. Ẹ jẹ́ ká máa bá ìtàkùrọ̀sọ yìí bọ̀ títí ọjọ́ mẹ́jọ tá a pàdé lórí Showflow níbi tá a ti ń ṣe àgbéyẹ̀wò, àtúnyẹ̀wò àti ìjíròrò àwọn iṣẹ́ sinimá wa bí wọ́n ti jáde ní ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ lédè Yorùbá. Tolu Fagbure ló call me. My friends call me TF, the Godfather on radio. Màmá pé ẹ dákun ẹ jọ ẹ já mọ̀ ṣe rere ká mọ̀ járe sí tiẹ̀ dání torí ọjọ́ screening. Ó dàbọ̀.